Face TV. Oswobi. Everywhere we go. Okay, our mama papa. Alagatia. Ati our mama mama ko wa kwale. Mama la soju. Baba ni kama. We are going to go in the shoe. Everybody at our lady bere walk. Ati akoko da wa lagara.
nigba to ma ti ku wa lesi e awa ni atele won omo baba bu ari wa le kini atun tele won omo wa le keji atun da tele eyan kon wa le mi lokan nu wa nbi ta lokan awa lokan nisi agbodo fi emi more o nigba kan ise ta won ga wa yi se o ma nlo tase ni bi kan ni ṣugbọn sin atase atagbara bo lowa ibi lowa o ise ta ko ku o lodo yin rara ri ta ba fe ko ku o ipo ta fe di meta kan sa ti agbodo wi ni be ni olorun olorun fun wa se o be ni olorun ni doju ti wa o ami awa na ni doju ti ami ṣugbọn yin na e gbara se bi thank you very much god bless you Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe Facetv. Was Swobby?